Mátíù orí 7 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Ẹ má ṣe dá ní ilé ẹjọ́ kí a má bàa dá yín ilé ẹjọ́. Nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe, òun ni a ó sì ṣe fún yín. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó sì fi wọ̀n fún yín. Èyí ti ṣe tí ìwọ sì ń wo ẹ̀rún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lé ojú ara rẹ. Tàbí ìwọ ó ti ṣe wí fún arákùnrin rẹ pé, jẹ́ kí èmi yọ ẹ̀rún igi tí ń bẹ lé ojú rẹ, sì wò ìtì igi ń bẹ lé ojú ìwọ tìkára rẹ. Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ ó sì tó ríran gbangba láti yọ ẹ̀rún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ kúrò. Ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá, kí ẹ má sì ṣe sọ ọ̀ṣọ́ yín síwájú ẹlẹ́dẹ̀, kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù ní ṣán. Béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó sì ń wá kiri ń rí, ẹni tí ó bá sì ń kànkùn lé a ó sì ṣí sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ni tí ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ béèrè àkàrà tí ó jẹ́ fi òkúta fún un, tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún un lé ejò? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lé ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, gbogbo ohunkóhun tí ẹ̀yin bá ń fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí li òfin àti àwọn wòlíì. Ẹ ń bá ẹnu ọ̀nà híhá wọlé, gbòòrò lé ẹnu ọ̀nà náà, àti oníbùú lí ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé. Nítorí pé híhá ni ẹnu ọ̀nà náà, àti tòòrò lí ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè, díẹ̀ ni àwọn ẹni tí ó ń rìn. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó ń tọ̀ yín wá bí àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Èso wọn ni ẹ̀yin ò fi mọ̀ wọ́n. Ènìyàn á máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn, tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní so èso rere, ṣùgbọ́n igi búburú ní so èso búburú. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. Gbogbo igi tí kò bá so èso rere, a ké e lulẹ̀, a sì wọ́ sínú iná. Nítorí náà, nípa èso wọn lé ẹ̀yin ò fi mọ̀ wọ́n. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lé Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lé ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò há àsọtẹ́lẹ̀ lé orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti lé orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Nígbà náà lé èmi ó sì wí fún wọn pé, èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí ó bá sì ṣe wọ́n, èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì ń fẹ́ wọn sí bíbù ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí kò sì ṣe wọ́n, òun ni èmi ò fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́ wọn sí bílù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nígbà tí ó sì ṣe tí Jésù parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tán, ẹnu ya gbogbo ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀, nítorí ó ń kọ́ wọn bí ẹni tí ó lé àṣẹ, kì í sì ṣe bí àwọn akọ̀wé.